abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan olorun mi my god Olorun mi my god Olorun mi my god to ko fun ipa ati agbara power and might mo ti enu bo eje Jesus I keep my mouth in the blood of Jesus mo duro mi o daduro I stand not alone mo soro mi o daso I speak not alone bibeli wi pe bible tells me ki emi ki olorun mi go that open my heart wide owo ti kon and he will feel it mo so tele saye I emphasize to your life mi bi ti aye de o where the word has bind you oruko Jesus in the name of Jesus God deliver you Jesus tu o sile Jesus deliver you by jere to mi agbara God that is power mo wi pe I say you are delivered. Atu osele. You are delivered. Eje to jeje lo. O wa tu mi sile. Eje to so ne ka fari. O wa tu mi sile. Eje ni o. Eje to jeje lo. O wa tu mi sile. Eje to so ne ka fari. O wa tu mi sile. Eje ni o. Eje to I decree igbekun awon agba the bonnet of the elders ti won so omo togoto where they have tied it with your glory iwo ni ko gbagbo you just believe ni oruko Jesus in the name of Jesus eni to ni agbara that has power atu osile you are deliver gbo mi dada listen to me iwo ranse you my servant mo ra lati sabi be prepared to say amen sori laye ta wa the world we are ibi ti eniyan ti ma ngbogun ti eniyan where people wage war against each other ibi to je wi pe where egbon ti ngbogun ti aburo every brother wage war against the junior brother ti aburo ti ngbogun ti eniyan you know what to wage against the other brother ibi ti obi ti ngbogun ti omo parent wage war against their children ti omo ti fi nira fun even the child has even given their problem in ile aye this world ti owo fi ndu egbo ataburo that money make the brother and wife ile aye the wife you are ore tori owo pa ore even friends because of money kill his friends ile aye the world we are ti inu eniyan fi koro si eniyan heart of woman so bitter to me. This Lord you are. Who is hearing me? Emi o mento lu agba le Olorun. I don't know who is the power against you. Power di o mole. That puts in bondage. Ame mi na ke pe Olorun mi. Me I call my God. Eni to le so gbogbo. That can do all things. Ni bi si aye di o mo. Where the word has binded you. Ni oruko Jesus. In the name of Jesus. Atu osele. You are delivered. Oya gba itu sile. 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 Awo ko kan be. There's some battles. Tu o ma njogun ni ran. You inherit from a generation. Iru awon go bai. Such battles. To ba nja eniyan. Once life ogun yen man so awon yen di alaimose battle make you ordinary ogun buruku ni is a very wicked one en ti ogun ile banja he that has the territorial battle so bad le woli if you get to prophet house one, ah they will say ah ogun le baba re de party for my father's house so bad debi if you get to this place ah they will say tani le paya ti baba re after you for my father's house so bad debi if you get here one o ma se they will say it's a pity ogun le re se wa le bayi party for the house why is so tough iru ile wo lo ti jade did you come out from iru agbara wo lo fi npa o jagun power re dey use against you amo to ba gbagbo if you believe ti ade omo here you are binded ni oruko Jesus in the name of Jesus atu osile atu osile atu osile atu osile eni ba wa lori iso anyone in bondage iru eni be such person o le je to wu I don't eat what pleases him e ta ba fun je lo ma je they give to him tori o wa lori iso because you are in bondage e wo now see awon ewure ti ba be lori iso the goat that is in bondage le je to ba wu they cannot eat what they want te yan ba wa lori iso if anyone is in bondage ba yin wa yawo if you are seeking for wife atiri yawo ma le gan to see wife will be difficult tori o wa lori iso because it's in bondage be yan ba wo ko if you are looking for husband atiri o ko ma le gan to get husband with difficult tori o wa lori iso because you are in bondage be yan ba wa lori iso if you are in bondage ba n wa ise if you are looking for job atiri se ma le gan the job will be difficult tori o wa lori iso because you are in bondage be yan ba me travel if you want to travel now lo si le oba to abroad ko ba wa lori iso if you are in bondage atiri o ma le gan job will be difficult o ni fe fun visa tori o wa lori
orí so ire wa limited there's goodness that you do only be to le rede there's a place you can get to ori o wa lori so because you're bonded bo neba bo me anyone hearing me me mo ide to wa I don't know the bondage you are me the man to I don't know who put you in bondage you just believe lo ko luwa the name of the lord bondage yet you are seven now at your cell delivered agbara israel by the strength ya ko to your cell delivers you to your cell deliver you go to your cell deliver you go to your cell deliver you go to your cell omo re ti won de mole tied in bondage omo re ti won de mole your child in bondage eje ka mi yo ni tumo ya bi ama ni oruko jesus atu omo yen sile eyin odo e gbo mi dada eyin odo to ni ojo la e gbo mi dada to ba wa nbe iwo odo to ni ojo la that has a future to ni ojo la that has a future e sabe please say amen ibe to de baba re one day by your father ibe to de ya re tie the border to je ko ri mo ni ori ti e on your ibe yen ko da atu sile ko do minera o gwa ye re sha yeah, prayer. Jesus, Oluwawa. Jesus, mighty name. Oluko mi ni Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba. Lati ijo Seed of Golden Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Gbare mu ide obi, Airport Area, ni ilu Ibadan. Easter Sunday, Fat April, Majuma Monday, Olorun Baba Sebi Oba, Ofe Lalafun Ape, Mowe, Orilegbeyin, Banga, Ofa, Seven Up, Ikeja, Magodo, Sagamu, Ati Agbegbe Re Koja O, Lafun Ape, Fire for Fire DJ, Emi Olorun ninu aye Apostle SMO Mustafa JP Baba Sebi Oba, Ofe Ji Ohun Gbogbo to Doku Dide, Lo Fi Pe Akori Pade Adu Oni Wakati Meji Lai, To Ma Be Lago Mefa, Irole Sunday 4, Imefa Idaji Ojo Monday agbara agenda ibewo agbara pelu owo agbara ni ibewo agbara pelu maje mo agbara ni Jesus fe fi sise ma wora re ran mo da ka ma le iwo na wa ko faye la be fami ori agbara to sise lori ranse apostle SMO Mustafa JP Baba Sebi Oba pelu opo awon ranse olorun alaya tawon lori emi Seed of Christ Golden Church Sebi Oba Horizon Complex Lagos Ibadan Expressway AP Bus Stop la fu apeta orile igbeyin mo wi Ogun State lati ma pade agbara agenda Olorun alagbara. God the most powerful. Jesus, Oma Maria. Jesus, the son of Mary. Eni to fi eje re se tutu. He that is his blood for sacrifice. Bibeli wi pe. Bible says. Oni ore wo lo dabi eyi. Jesus friend is like this. Ki ore ko ko fi emi re lele tori ore re. His life for his friend. Iri ife wo ni eyi. What kind of love is this? Olorun. Lord. Mo gbadura. I pray. Gbogbo en to gbo mi. Anyone hearing me? Nitori eje odo agutan ti a. Because of the blood of the Lamb being shed. Ibi kibi ta ba de omo. Wherever you abide. Ni oruko Jesus. In the name of Jesus. You are delivered. Wa do mi nira. You be free. Jesus Oluwawa. In Jesus mighty name. A ma bere ni wakati kefa ojo start on the 6th hour awon isele la sele the greatest that happened on la sin pe ni ose jiya jesus that is the day of suffering ose jiya jesus the suffering of jesus ose christ ose yen la wa that is the week we are ni agbara pupo it's so powerful eya bi amo parent o gbadura I pray loruko jesus in the name of Jesus. Ah iku oni gbo mo lowo e death will not take away your children oju maria mo ri mere so a lot Oju Maria ri Mary saw a lot. Ni soju e in her presence. The cute and holy son. Soju e in her presence. Ni ayajo ojo in a time like this. That's why we call it Good Friday. That's why we call it Good Friday. Friday rere. Good Friday. That's why we call it. Ojo yen ara aye pada. That day the world was redeemed. Ni agbara e Jesus. By the blood of Jesus. Ojo yen ni agbara. That day was very powerful. Ojo Jesus kigbe. Jesus shouted. Be pe ko si olugbala mo. As if there to savior again. Be Olorun gbo mo. As if God never had ever again. Shouted. Ojo yen ni agbara. That day was powerful. Let's look at the scriptures. What happened in Matthew? In Matthew, chapter 27, verse 45. Kilo shele. Lati wakati kefa. Lati wakati kefa ojo ye 12. Ni okoko ti subo gbogbo ile. Egbo ni ago mejila osan. At 12 o'clock in the afternoon. Ki oko subo le. And there was darkness. Oye ke ti pe nkankan sele. You know that something happened. Ni ojo ti won pa Jesus. The day Jesus was killed. Lati ago mejila losan. Since 12 o'clock in the afternoon. Wakati kefa ojo. The 6th hour. Bawo lo tin ka wakati ojo. How do you count the 6th hour? Ago mefa aro. 6 in the morning. Na ma bere sin ka wakati ojo. You need to count the days. Wakati ago meje. When it's 7 o'clock. Wakati kan niyan. In case one hour. Lati ago mefa ago meje. Wakati kan. That's one hour.
agumeje from 7 di agumejo to 8 wakati keji second agumejo di agumesan to 9 wakati keta ni odi wakati adura koko making the first day of prayer to ba to di wakati agumewa wakati keri another hour to ba ti di agumokanla when it's 11 o'clock wakati ka another hour again to ba ti di 12 when it's 12 wakati kefa ojo lati wakati kefa ojo 6 hour be let it subole darkness was over the yes earth. Titi o fi di wakati kesan. Titi o fi di wakati kesan. Ko se pe ile suvi e o. Not that it was dark. Bibeli pe. Bible says. O ku suvole. There was darkness all around yet. 45 yen dada. Please be speechless guys. Dada. Lati wakati kefa. Eh. Ni okuku ti shubo gbogbo ile. Ti tepe ni okuku. That's what we call darkness. Oko to dark. A thick darkness. Lati 12. From 12 o'clock in the afternoon. There was darkness all around yet. Titi di agometa. Till 3 o'clock. Ti se wakati e kesan ojo. Which is the night hour. Put the bullet. It was total darkness. Power was to go. He said, "You have no miracle was to happen. What fear? He wants to lay his life down. Want to redeem the whole world. Bullet. There was darkness. Last time we met, 6:12 o'clock. Yes. Titi o fi di wakati kesan. Yes. Ni won wakati kesan. Eh. Ni Jesus si ki gbe ni ohun rara wi pe. Jesus ki gbe ni ohun rara wi pe. Eli Eli lama. No. Elae Elae lama sabachthani. O ni agbara jona was powerful gbogbo awon to wa nbe gbogbo awon dia won wariri trembled won wariri trembled he select shele happening he select shele was great happening yes eyi ni olorun mi eyi itumo ni olorun mi my god olorun mi my god ese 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 why have you forsaken me not that God forsake Jesus among you ese araye but he has carried the load of the sickness of the world to wa lori e sins of the world is on his head olorun fere niyan God love woman so much ko ira ese but he hates sin ese gbogbo araye the sin of the whole world was on his head ni ayajo oni in a day like this ni oro meje lori the seven words from the cross lo so jade he spoke it out number 1 o ma tebe jade baba dariji won father forgive them nitori won ko mo to nse because they never know what they are doing oro meje lori agbele buwo edidi meje so kale wa oro meje lori agbele buwo edidi meje so kale ah oro meje lori agbele buwo Edi bi meje so kale ayajo ni a day like this oje ojo to la it was a powerful day oro meje seven words enu je tu jade came out of Jesus jade ko akosile it was written ninu ewe mimo in the scriptures baba dariji father forgive them tori won ko mo to see what they are doing e ti won gba iso mo owo e nail in his hands gba iso mo owo e nail his hands won gba mo owo to nail to the right hand won gba mo owo to the left hand won mo ese re took his leg won ko le dara turn it together awon ke ese ru eso o ti ka o nail of inches won mo ba alagbede e mo ko awon israelis won fera awon they love iron benders so one more alagbede they took iron benders one mo eso and a good nail like an hammer but I to go as no law they be say Jesus le and they put the legs together and they nailed it to the string they nailed it to the string after nailing it they tied it to his head and they nailed him to the cross and they make him straight and they were looking at him o si ni baba dariji won father forgive them tori won o mo ti won se don't know what they are doing e ti won gba eso mo lowo there was nailed o mo ni agbara so super ever make away read for that yes igba ti awon kan ninu awon ti o duro ni be gbe yi e ti ma gbo igba ta won yan ma gbo yi e ma gbo gede so won wi pe akuri yi npe elijah akuri yi npe elijah he's calling elijah e gbo nkan won lo npe elijah yes loju kana loju kana okan ninu won si sare yes o mu kain kain yes o tebo inu oti kikan o tebo inu oti kikan you need it vinegar ah eniyan mo buru people are okay o tebo inu oti kikan yes o fi le ori opa iye o wa fi le ori opa iye o ti o fu jesus and he gave him to drink o fu jesus he gave jesus to drink. Hey, bon kan. Do you hear what happened? Omo cup. He took cup. O tebo inu otiki kan. A vinegar. O wa fi sori opa yi. And he put it in the straw. O de fu Jesus. And he gave it to Jesus. Yes.
Àwọn yòókù wípé ẹ fi sílẹ̀ ẹ jẹ́ kí a máa wò bí Elijah yóò gbà á là let's look maybe Elijah will ẹ gbọ́ mi ẹ̀yin abiyamọ́ mo wí lórúkọ Olúwa tó dáyé àti ọ̀rọ̀ o ní sunkún ọmọ Jesus kú kó mọ́ bá kú Maria Mary ó fojú sunkún ọmọ kó mọ́ bá sunkún ọmọ lórúkọ ẹ̀yin abiyamọ́ ẹ sàn mí lórúkọ Jesus ó ní sunkún ọmọ yes. Jesus to kigbe ni ohun rara. He shouted aloud. O de jowo emi re lowo. And he gave up the ghost. La go meta. About 3 o'clock. O jowo emi re lowo. He gave up the ghost. Iyen wakati ekesa. That is the ninth hour of the Jesus day. Ku. Jesus died. Nitori emi ati. Because of you and I. O fi emi re lile. He laid down his life. O ku pe wa ni ore re. He called us his friends. O fi emi re lile. He laid down his life. Nitori emi ati. Because of you and I. Nje wo to kan mo gi. Will you name him again? Ni igba keji. The second time. Nje o to kan mo gi. Will you name him again? Ni igba keji bi. The second time. So o to kan mo gi. Will you name him again? Ni igba keji bi. The second time. O ti fi eje re. He has shed his blood. O ti se irapada. For redemption. Ese emi ati wo. Of our sins of your life. Se iwo Satan. Are you ready? Lati ronupu wada. To repent. So Satan. Are you ready? Lati ronupu wada. To repent. So Satan. Are you ready? Lati ronupu wada. To repent. Tori wipe. Because. Jesus wo. Jesus is watching you. Nipa to tun dese. When you are committing sin. Jesus wo. He is watching you again. Nipa to tun wonu aye. When you are going to do it again. Nipa to tun para seyin. When you are going back. Hey, o fe kan mo gi. You want to name him? Ni igba keji. The second time. O fun mi le didi. Bese lati mo je. O fi fun me mo se rere pe ma se gba pe mi. Ni oruko Jesu. In the name of Jesus. Mo gbadura. I pray. Okan mi ati iwo. The heart of your eyes will not be lost. Ere ki lo je fun eniyan. What will profit a man? O jere gbogbo aye. Won wa so emi re. And lose his precious soul. Kini yo fi se ipasi pa emi re. What will lose his soul? Kini yo fi se ipasi pa emi re. What will lose your soul? Alabajo. No wonder. Ti Jesu wi pe o ni ete ma wa ijoba Olorun. Seek ye first the kingdom of God. Ati ododo re. And all this understands. Gbogbo awon kan to ku. All other things shall be added unto you. Mati ori kefa 7:3. O lo so be. E ba me tesoaju. Oro yi so wa nbe. E tesoaju. Yes. Ti wo. Ase ikele temple ti ya si meji. Ibi to ti lagbara leleyi. This is a powerful section. Ni o se mo pe bo wa ti won kan Jesu ma gbele. Wo wa confuse rara. He was not confused. Okan won si bale. Wi pe awon pa ota wo. That they have killed their enemy. Bo. Kete ti Jesu jo wo emi. Jesus gave up the ghost. Isele sele. Something happened. Aso ikele temple. The veil of temple. Of fire. Was torn. Awon alufa to wa be. Ewu pa won. Yes. Lati oke de isale. Lati oke de isale. Ile si mititi. Ile mititi. Awon apata si son. Apata bere si son. The rock get to sing. Yes. Awon isa oku si si sile. Awon isa oku wa si sile. Opoku awon eni mimo. Opoku awon eni mimo. Yo ti sun si jinde. Won de jinde. Kai. Ojo ye ni agbara. That day was so powerful. Isele la se. It was great things. Tani gbo mi. Who is your enemy? Isele la gboro se. Great things must happen. Ni asale tonight. E gbo mi. Listen to me. Omi mi to mi ni ojo na. There was earthquake there. Ogo sele bayi. It must happen. Ogo re tin be ni bo. Glory in the wind. Ni oruko Jesu. In the name of Jesus. Oya ko ma release e. Come out. Ko ma release e. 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 Ojo yen ni agbara. That day was powerful. Ojo mo ni gbagbe. Isele o le gbagbe ojo na. You cannot forget that day. Wo le gbagbe ojo na. You cannot forget that day. Akosile re nbe sibe sibe. Ko ma ni agbara gan. It was powerful. O ni agbara. It was powerful. Mi o le gbagbe. I cannot forget. Nigbati mo de guest mani. When I got to guest mani. Hey, ojo mo ipe. Do you know that? Nibi ti Jesu ti gbadura. Yeah, just pray. Nibi to ti gbadura. Yeah, pray. O ni agbara. It was powerful. Titi di one. Awon igi to wa nbe nijo na. Please, there was there. O si wa nbe bayi bayi bayi. Ah! O ni agbara koko. It is powerful. Iru ase wo lo wo be. You what authority went in there. Iru agbara wo lo wo be. What power entered there. Ti awon igi gba ni. All the ancient three men. Over 2,000 years. About 2,000 years. O si wa nbe. He still there. Titi di lọwọlọwọ yi. Till today. Di lọwọlọwọ yi. Till today. O wa nbe. He's there. E gbọ mi. Listen to me. Mo gbadura. I pray. Ase la. The great authority. That came out. Ni ojo Good Friday. That Friday. Tọrọ aye pada. That redeem your life. O ma ara o pada. O redeem your life. O ma arogo re pada. O redeem your glory. Ara ọmọ re pada. Redeem your children. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sáyé rẹ̀. Tọ́ bá débì. Wọ́n lọ síra padà ni. Debi wa lo sera pada ko pe eje Jesu ti ata sile ni eya jo ile ko ra pada tomo tomo ko ra pada ile ile ko ra pada tese ko ra pada ko ra ko ra re pada ko ra ye re pada ko ra pada o de ma dara fo ya prayer Jesu oluwa wa Jesus mighty name pa ko gbo gbe olorin gospel ni pile oyo go man
pẹ̀lú àjọṣepọ̀ City of Christ Golden Church ló ṣàgbékalẹ̀ àṣálẹ̀ ìyìn NLS ìyìn tí kò ní pẹ̀kún ni. Bẹ́ẹ̀ni ìyìn ló ń jẹ ọba àwọn ọba nínú ìyìn lọba àwọn ọba ń gbé èyí ló mú kí àpapọ̀ ẹgbẹ́ olórin gospel goman tìpínlẹ̀ ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ city of christ golden church bàbá ṣe bí ọba ṣàgbékalẹ̀ àṣálẹ̀ ìyìn tí kò lópin tá a pàkò rí ẹ̀nẹ́ kings of kings ọba àwọn ọba yóò wáyé ní april 2 lọ́jọ́ good friday bẹ̀rẹ̀ láago mẹ́wàá àṣálẹ̀ nínú ìyìn ogun ọjọ́ pípẹ́ àti ìdí ọjọ́ pípẹ́ a máa dohun ìgbàgbé nínú ìyìn àgàn dọlọ́mọ bẹ́ẹ̀ lọ́nà ńlá fún gbogbo ẹni tọ́nà ti dímọ̀ mama awo evangelist dr funmi aragbaye goman national president tó wà ń kalẹ̀ pastor kemi jayé ọba goman governor tìpínlẹ̀ ọ̀yọ́ ni ó gbà wá lálejò bàbá wa apostle sm mustapha ṣebí ọba àti mama wa prophetess eunice mustapha ṣebí ọba lólùgbàlejò àgbà gbogbo olórin ẹ̀mí nípínlẹ̀ ọ̀yọ́ goman ni ó fòní yin ọlọ́run ní city of christ golden church bàbá ṣebí ọba lọ́jọ́ good friday ẹ wá kájọ yin ọba àwọn ọba kó lè ṣebí ọba nínú ayé gbogbo mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. I pray for every creature hearing me right now. Lórúkọ Jésù. In the name of Jesus. Ikú tí Jésù kú. The death of Jesus. Ó máa ra ẹsẹ̀ èmi àti ìwọ padà. We redeem our sins in Jesus name. Ó kú kí ẹ mọ̀ bá kú. He died for our sake. Ó jìyà ká mọ̀ bá jìyà. He smiled that we might not suffer. Ikú rẹ̀ yanu ni. His death was miracle. Àjíǹde rẹ̀ yanu ni. His resurrection was miracle. Ìgòkè lọ sókè yanu ni. His ascending was miracle. Lórúkọ Jésù. In the name of Jesus. Ìyanu ló máa jẹ́ fún èmi àti ìwọ. It shall become miracle for you in Jesus name. O ti rí bẹ́ẹ̀. So shall it be. Ní orúkọ Jésù Kristo Olúwa wa. In Jesus mighty name. Abiyamọ sáré pariwo olúwo má jẹ fojú sunkún ọmọ ẹsẹ àdúrà orúkọ Jésù ayé ayé olúwa má jẹ fojú sunkún ọmọ mi olúwa má jẹ fojú sunkún ọmọ mi láti ọjọ́ Jésù olúwa má jẹ fojú sunkún ọmọ mi ayé ayé Jésù Kristo olúwa wa. Jesus my name. Bàbá yìí ti kú. This man has died. Nítorí ẹsẹ̀ èmi àti wọn. For you and I sing. Lórúkọ Jésù. In the name of Jesus. Àtẹ̀mí àtọmọ rẹ. You and I, your children. Àtọmọ rẹ àtayà rẹ. And your husband and wife. Lórúkọ Jésù. In the name of Jesus. Àní kúkú òjijì. Will not die suddenly. Sáré pariwo. Níta. Olúwo. Àjàyọ pamí tòkó tòkó. Give me the glory. Ẹsẹ̀ àdúrà. Olúkọ Jésù. Olúkọ Jésù. Olúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ayérayé. Please sing the song. Ogunle wale. Ogunle wale. Olorun to le. Lo le sago fun wa. Ogunle wa me. Oya. Ogunle wale. Ogunle baba. Ogunle wale. Olorun to le. Lo le sago fun wa. Ogun aye wa mi. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi. Lórúkọ Jésù. In the name of Jesus. Ọlọ́run ará gbogbo ogun mi. Ogun aye mi àti wa mi. Ó ti rí bẹ́ẹ̀. Tí o bá lè sàmì méje. Màmá bàbá ọkú sísá. Ìwọ tó rí lójú ọ̀nà. Those walking by the wayside. Ìwọ tó wà nínú ilé. Ìta yòó. Ibikíbi tó wù kó wà. Where are you at? Ó wà nínú mọ́tò ni. Gbàyọ̀ká. Nítorí ikú Jésù. Because of death of Jesus. Lórí ìdí àgbélébù. Amen lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run alágbára. God most powerful. Ìyanu lọ́lọ́run wá. Ìyanu lọ́lọ́run wá. Ìyanu lọ́lọ́run wá. Ọlọ́run ayé rẹ̀. Ìyanu lọ́lọ́run wá. Ìyanu lọ́lọ́run wá. Ìyanu lọ́lọ́run wá. Ọlọ́run ayé rẹ̀. Tó o bá gbàgbọ́. If you believe. Gba ìyanu rẹ. Receive your miracle. Èmi ò mọ bí tó ti retí ìyanu. I don't know what you're expecting miracle. Bóyá ní àgọ́ ara rẹ. Maybe in your body. Bóyá lórí ọmọ rẹ. Or your children. Bóyá lórí iṣẹ́. Or on your work. Mi mọ bí tó ti retí ìyanu. I don't know what you're expecting miracle. Sini kó o kàn gbàgbọ́. You just believe. Ní orúkọ Jésù. In the name of Jesus Christ. Ẹni tó mo gbàgbọ́ nínú rẹ. He said I believe in him. Bóyá gba ìyanu rẹ. Gba ìyanu rẹ. Receive your miracle. Ó mọ tó ń fọ́tọ̀ mọ ẹ̀dá ni. I'm a holding apostle. Ó gbàdúrà. I pray. Lójú ẹ̀mí rẹ. In your lifetime. Ogun ọmọ yẹn ayọ. The glory of that child will
Olorun leta to fi waju e leta ahead of leta orun sign leta e ke paro kafa Olorun orun sign e bomi ran sey no for sack letter o wa tesile leta orun fire lord for jesus orun fire e ma fire e ma fire no for ni good notice o wa man to se leta orun fire ira lo wa dide for ira lo wa dide for aye ra for iku jesus o ma se agbara no aye yes oluwa wa jesus mighty name loruko jesus wa ri anuba you have mercy in Jesus name oro ra dayo your case become joyful wa se bi oba as a king la gbara lorun the power of god program on test waju program continues ni oru oni tonight iso oru alagbara powerful night oja ni apete in apete be ni bi we te wa lapete everybody in apete iso oru ni ma ni agbara life is good power for jesus in the name of wa ri anuba you have mercy iyan ni kanko not only that ni ekota na awon goman goman awon na wa they are ni priest night and a priest night ni asale ye bakan na so, in the name of Jesus, I announce your life. Your life will manifest. Loruko Jesu oro re adayo you make it in Jesus name gbadua si apere ba boye your symbol of faith loruko ya si mi no satisfy you si agba and do powerful things and deliver you say dan and victory wari owo olorun wari yanu we see smoke oro ajade loruko come out awore ata to gbagba to ba dide ati gbogbo ti o olorun abawi god will come against you yeah pray waleri ayo you have to say ayo ojiji isego Jesu oluwa wa Jesus mighty name fi igbagba wi pe fi mi gbagba Let's be Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Shebi Oba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ, my people. Your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade. Go Shelley from Tuesday 6 to Thursday 8 of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orovo, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba. Now you go the minister with fire. This will not be Shere Shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh, yeah, no, Misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Now you sure pass. Your pass.